Yes, ẹ̀yin ènìyàn wa mo kí wa ẹ káàsán ẹ káàárọ̀ ẹ káalẹ́ ní gbogbo ibikí tí ẹ bá wà ní àkókò yìí. Ẹ jẹ́ ká lọ sí ìlú Ògbómìnà. Ọba Olúpọ̀ of Àjàṣẹ́ ẹ wá gbọ́n tí ó ń sọ. Bàbá ìfì tí kanrakọra ń sọ̀rọ̀. Ogun ti wọlé wa o. Ogun ti wọlé wa o. À ń pariwo. Ẹ wá gbọ́ bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní tòde sẹ́dà pé àwọn ọba kan ti sáfi ààfin sílẹ̀ nísìnyí. Àwọn ọba ti sáfi ààfin sílẹ̀ ní ìlú Ògbómìnà ní Kwara State. Ṣé mọ̀ pé agbọ́ alámì kan ní last time pé àwọn aráabí wọ́n ti gba Kwara State wọlé sílẹ̀ Yorùbá. Wọ́n ti gba àwọn bọ́dà wọ́n ti gbabẹ̀ wọlé sílẹ̀ Yorùbá. Kò máa ń ṣeré. Nǹkan tó wà lẹ́ẹ̀kì máa ń ṣeré. No be play o. Kì í ṣeré o. Ẹ farabalẹ̀ ẹ gbọ́n tí kábíyèsí Olúpọ̀ of Àjàṣẹ́ ẹ gbọ́n tí wọ́n sọ. Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ti ìkanra. Kí ni gbogbo eléyìí? Wàhálà pọ̀ lẹ́gan o ẹ̀yin ènìyàn. Wọ́n ní àwọn ọba kan wà ní Èkó. Wọ́n ní wọ́n bẹ̀ kó máa bọ̀ nílé ni. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti sa ààfin sílẹ̀. Wọ́n dẹ̀ ní orí adé kì í sùn ta. Nígbà tí ọba bá ti ń sáfi ààfin sílẹ̀ ẹ̀yin ará ìlú kí ló ti kù? Ibo lẹ̀yin fẹ́ sá lọ? Nígbà tí ọba bá ní àǹfààní láti lè sáfi ààfin sílẹ̀, ibo wá lẹ̀yin ará ìlú bolówó ẹ fẹ́ sá gbà? Ìbéèrè tó yẹ ká máa béèrè nìyẹn. Ibo ni àwọn ará ìlú fẹ́ sá gbà? Ibo náà fẹ́ sá gbà? Àwọn tí wọ́n ní àǹfààní láti ríbi sá lọ kí ni wọ́n fẹ́ ṣe? Ẹ̀mí wọn wá di ọwọ́ Ọlọ́run kó máa kígbe sí Ọlọ́run nìkan ló kù. Ẹ jẹ́ ká gbọ́n tí kábíyèsí Olúgbò sọ. Ẹ gbọ́n sókè. Go to Oko. Once it's 6 o'clock, everybody will rush in. A few weeks ago, the Yaloja of Oko was kidnapped. Ola, the same story. Omwana, that one is even like on daily basis. We want to appeal to government, for God's sake, to help us. Honestly speaking, I make bold to say that the traditional institution, we are working very hard. In fact, we task ourselves. The first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each. The second class, 150,000. The third class, 100,000. Fifth class, 70 or so. Some of us even contributed more than the amount allotted to our classes to be able to make some provisions for these people. There is no way we as a people can fight this cause without government support. Because these devilish, ungodly people in the bush, they go around with a more sophisticated ammunition. Weapons. So we just have to encourage our vigilantes to work. Some of them are discouraged. At times when some of them are arrested, they will go and face murder charge alone on their own. But I commend particularly the SA here on issues of this nature. Anytime we call him, he will rise to the occasion to make sure that whoever is involved is released. He's done it several times. But sincerely speaking, as a people of Ògbómìnà land, we are not happy and we can't hide it any longer. This situation has lingered for only God knows how long. It has lingered for so long. We are not happy. So we want to sincerely appeal to His Excellency through your office to please issue a directive for immediate dispatch of those vehicles away from the local government secretariat headquarters. Those vehicles are not doing anything there. Those motorcycles are not doing anything in the local government secretariat. Those vehicles are bought from our taxes. And those vehicles are meant to be put to use for the protection of our lives and properties. We don't pray for a repetition of the situation of what happened to Onikoro. No, God forbid. We don't pray for that. And I am telling you most sincerely and frankly speaking, don't let anybody deceive you. Most of the KBSCs in the Ifelodun, they live at Ilorin. Most of the KBSCs in the Ifelodun, local government, most of them cannot stay at home again. Most of them stays at Ilorin. Since when Onikoro happened? They left home. It took us to begin to beg Olara to come home from Lagos. Because the man knows clearly that he is a target. It has gone so bad that these people will even have the gut
to write to some of our colleagues here, we are coming so day. They are at one time or the other written to Omupo that they are coming. What type of situation is this? This is not what we meant. So we are saddened. We are not happy. Our situation is covered by the different robes we put off. We couldn't sleep to act any longer. I must be honest with you. We call this meeting not because we know that this will happen to Jagu. No. We call an emergency meeting to come around again. In fact, we are using our resources out of nothing to make sure that things are working. Our people can no longer go to farm. Honestly, I swear by the name of God Almighty that I worship, our people are running away from going to farm. And if I you buy the law, wàhálà dé nìyẹn. So ẹjọ́ kẹ́ bá wa jíṣẹ́ fún gọ́fúnà pé ẹ bá wa nínú ìbànújẹ́, ọkàn wa gba ọgbẹ́, inú wa ò dùn. The situation in Kwara South, particularly in Igbominà land, we are not happy at all. And we think that this government is our government. And they have said it times without number. The traditional institution under my domain, under our watch, we are for the government of the day 100%. The Central Nation has no reason to doubt at all that we are for him. And we have done everything to display, to show, to confirm to the authority that we are 100%. If there is anything called 101%, we are for government. Then government will come to our aid. All of these that I have said, we have appealed to authority to help us. The situation should not get to if you go to Oko, you will be surprised that this is a community. By 6, everybody, they are in house. And it's a university there. And there's a university there. In fact, only today, Dr. Thomas Adeyemi was in the meeting at Ajase with us. He donated 10 million naira, was that not? Yes. To contribute to the money. We are not also sleeping. We are not also sleeping on our part. But the machinery to do this work more better is with government. There are certain things as a people we cannot do. There are certain things as a people we cannot be seen to carry them. It's illegal by law. Because ours is a society regulated by law. Bàbá, ẹ̀yin ènìyàn wa, ẹgbọ́n tí kábíyèsí sọ lẹ́nu, ẹgbọ́n tí wọ́n sọ lẹ́nu, wọ́n tẹ̀ kidnap àwọn èèyàn débi pé gbogbo wọn ni wọ́n ń dá owó tí wọ́n lọ fi gbà wọ́n sílẹ̀. Kábíyèsí rẹ̀ Elédùmarè, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní, ṣé mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue, àwọn Kristẹni ni wọ́n pa. Ẹ jẹ́ ká má dé o, ìjà ẹ̀sìn ló ti bẹ̀rẹ̀ tí fẹ́ máa ṣẹlẹ̀ ń sìn. Àwọn Kristẹni náà pa, àwọn traditional rulers gbogbo wọn, àwọn religious rulers gbogbo wọn, wọ́n zip ẹnu wọn dákẹ́, wọn sọ̀rọ̀, wọn sọ kankan. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní orúkọ Allah. Allahu Akbar náà fi ń pa àwọn Kristẹni gbogbo wọn tí wọ́n pa. Kristẹni, ẹ wo bọ́n ṣe ń fẹ̀mí wọn ṣòfò. Ẹ wá wo stupidity àwọn ẹlẹ́sìn tó gbẹ́sìn lóṣù sórí. Wọ́n ní wọ́n ń jà ní Israeli pẹ̀lú àwọn ọ̀ràn. Àwọn ẹlẹ́sìn kan wọ́n ti ń tò sẹ́yìn àwọn tiwọn. Wọ́n ti ń tò sẹ́yìn àwọn tiwọn ní Nàìjíríà. Ṣé orí yín pé ṣá? Ṣé ẹ gbádùn ẹ̀yin pípù yìí? Ẹ̀yin pípù yìí ṣé ara yín yá? Ṣé kìí ṣe pé ẹ ti ya wèrè? Kí ló kàn yín pẹ̀lú Israeli? Bẹ́ẹ̀ náà ṣe ń jà ní Gaza ńgbà yẹn náà. Àwọn ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n lọ kóra àwọn jọ sọ́jọ́ ta. Wọ́n ní wọ́n tò sẹ́yìn àwọn ẹlẹ́sìn Islam. Àwọn méjì tẹ́ pé ọ̀ràn àti Israeli ìkọ̀ọ̀kan ni wọ́n. Ẹ lọ wo ìtàn bí àwọn ní àjọṣepọ̀. Mi mọ̀ bó ṣe wọ́n jà ní room 4, mi mọ̀ bó ṣe kàn yín. Àwọn ẹlẹ́sìn Kristẹni tó ń tò sẹ́yìn igi Israel, ṣé wọ́n sọ fún yín pé ìlú Israel pé ìlú Kristẹni ni? Wàláhì ẹ̀sìn Kristẹni ló kéré jù nílẹ̀ Israel. Àwọn Mùsùlùmí tí pọ̀ ju Kristẹni lọ. Ẹ lọ ṣe wádìí yín lórí ẹ̀. Àwọn ẹlẹ́sìn Kristẹni ló kéré jù ní Israel. Àwọn Mùsùlùmí tí pọ̀ jù wọ́n lọ. Ẹ̀yin ẹlẹ́sìn Kristẹni ẹ̀ ń tò sẹ́yìn kò tiẹ̀ ọ̀rọ̀ yín go àwọn èèyàn ní ọpọlọ àtọ̀. Ètò yẹ kẹ́ ẹ di ilẹ̀ títí yín mú. Ètò yẹ kẹ́ ẹ di ilẹ̀ yín mú, kẹ́ ẹ wà pẹ̀lú àwọn èèyàn títí yín. Àwọn ẹni ẹlẹ́ni torí ẹ̀sìn tọpọlọ yín ti yòrò. Wọ́n ti fẹ̀sìn, wọ́n ti fi gba ọpọlọ, wọ́n ti gba ìlàkàyè yín lọ. Wọ́n ti fẹ̀sìn, wọ́n ti fi gba ìlàkàyè yín ẹ̀ ní ọpọlọ mọ́. Orí yín ò pé mọ́ àtọ̀.
ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Màá fi ẹ̀rí fídíò ibi tí àwọn agbésùmọ̀mí tó ti lọ ń ṣe mítìn. Wọ́n ṣe kuma mu ma mu ba su gudunmuwa su ne yan sa kai shi ne zai kawo mana zaman lafiya. Inda za a yi noma a je a yi noma, inda za a je a yi kiwo a fitar da inda za a yi kiwo a je a yi kiwo. Shanu su muka sani da noman nan mu dai muka kinci kanmu, wallahi duk uwaye mu ba su wannan al'amari. Tun da muka fara yi uwaye mu suka fara tsoron mu masu kai duka mun gidajen uwaye. To amma akwai dalilai da yawa wanda suka janyo wannan. Don wasu an masu kuna kila karanci kila an ma kowane gida an ma kuna ya kai goma. Tun kana gudu ka koma can kai kun an zo an kone sun da ka dawo ka gyara ba inda za saboda gudu ya kare. Kun kaji abin da za ka iyawa ne ka je ka kare kanka ko ka hita ko kuma a ce an yi nasara. Shine magana gaskiya. mítìn olórí àwọn agbésùmọ̀mí tí wọ́n kó àwọn àmì jọ pẹ̀lú àwọn ará ìlú, wọ́n dẹ̀ jọ ń ṣe mítìn papọ̀. Kò sí ohun tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Inú Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n nǹkan tí kábíyèsí yẹn sọ ni. Ó sọ̀rọ̀ tìkọ́rá. Ó sọ̀rọ̀ tomijé lójú. Ẹ wá ń torí ẹ̀sìn ẹ wá gbẹ́sìn rù sórí. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín. Ẹ wo ilẹ̀ wa, ẹ wo àwọn ọba wa, àwọn aládé tán lórí adé kì í sùn tá adé kábíyèsí ó fi ìlú sílẹ̀. Abomination. Kábíyèsí fi ìlú sílẹ̀. Ó fi ìlú sílẹ̀, ó forí àpèrè sílẹ̀, ó dólà ẹ̀mí ara ẹ̀ nígbà tí nǹkan ti dójú ẹ̀. Ṣé bá a ti fẹ́ máa wò lélẹ̀? Ṣé bí a ṣe fẹ́ máa wò ní? Àwọn pípù yìí nǹkan tí wọ́n kó sọ́wọ́ ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, nǹkan tí wọ́n gbé sọ́wọ́ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ lọ wá nǹkan ṣe, ẹ jẹ́ lọ pe àwọn bàbá wọn àìkọ́ wá ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ lọ ṣètùtù sí gbogbo ìlú, gbogbo ọ̀nà tó wọnú ìlú wa, ẹ jẹ́ lọ jí. Nǹkan wà ń bẹ̀ síbẹ̀ o. Àwọn ìgbómìnà ní sáàdì ìgbómìnà wọ́n ti gbó lọ́wọ́ gidi gan. Ẹ ṣe lo nǹkan bàbá ńlá wa, kí ló dé táwọn pípù ṣe tó fi ń tẹ̀ wá bàṣùbàṣù délé? Kí ló dé tó fi ń tẹ̀ wá bàṣùbàṣù tó gbogbo eléyìí? Gbogbo kí ni ká mi lára ju? Kí lẹ fi ń jẹ́ Yorùbá? Ṣé ẹnu lẹ fi ń jẹ́ ni? Ẹ wo nǹkan tí wọ́n post sórí Sahara Reporter lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ lọ kọ comment, kẹ́ lọ wo nǹkan tó ń kọ síbẹ̀. Wọ́n ní tán bá rí pé wọ́n ń jà ń bì kan, àwọn èèyàn kọ síbẹ̀ lóríṣiríṣi. Wọ́n ń bú wa ni o, wọ́n ń bú wa. Wọ́n ní tán bá gbọ́ pé Yorùbá ló ń jà wọ́n ní wọ́n máa wọlé lọ sùn pé ẹnu la ní. Mo ka comment, ó sú mi, mo kúrò ńbẹ̀ láàárọ̀ nígbà tí mo rí kinní yẹn. Ẹ lọ sórí Sahara Reporter, kẹ́ lọ nǹkan tó ń gbé síbẹ̀ lórí meeting tí wọ́n ṣe pẹ̀lú ológun lolúwa ní Benin Republic pẹ̀lú àwọn Koiki. Wọ́n post ẹ̀ sórí Sahara Reporter lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ lọ wo nǹkan tí wọ́n kọ síbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́ ni? Ẹ̀rí bọ́n ṣe ń fi wá ń ṣe yẹ̀yẹ́. Nígbà tí Fúlàní ṣe wá bẹ́lẹ̀, ẹ lè gbé nǹkan bàbá ńlá wa síta. Ẹ lè gbé eégún èèwọ̀ ẹgbẹ́ síta kí wọ́n ró ìlú, káwọn ará ọ̀run kan dìde kí wọ́n jà. Kí la wá ń ṣe? Ṣe bí nǹkan spiritual ni ọlọ́pàá òun mú nǹkan tó wà spiritual. Ẹ lo nǹkan tó wà spiritual fún àwọn ará ibi náà. Àbí kò ṣiṣẹ́ mọ́ ni? Ṣé kò ṣiṣẹ́ mọ́ ni? Ká kúkú mọ̀, káyé dára wa láàmú. Ṣé kò ṣiṣẹ́ mọ́ ni? Àbí kí ni gbogbo kádìkàtì wọ̀nyí náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fúlàní wọ́n ti fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa tán? Kí ló dé? Ẹ wo over 200 people tí wọ́n jó mọ́lé. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo wọ́n ṣe pa àwọn ẹni ẹlẹ́ni. Wọn ò máa rí nǹkan kan ṣe sí. Wọ́n náà deploy àwọn àmì àwọn sójà lọ síbẹ̀. Kó tó díjọ́ mélòó kan wá kúrò ńbẹ̀. Kó tó di pé ilé ìṣẹ̀lẹ̀ sí kò yẹ kán ti mọ̀. Ṣé wọn rí alert pé àwọn ará bí wọn kógun bọ̀ ńbẹ̀? Wọn ní gbogbo àwọn nǹkan tó yẹ kán lè fi detect gbogbo nǹkan wọn tó fi di nǹkan tó dà. Ẹ̀yin ènìyàn wa, àkí gbogbo yín. Ẹ bá wa ṣe ètò bó ṣe ká wa lára ni. Mo kí yín lógún lọ́gbọ̀n. Mo kí yín o. Ẹ bá wa ṣe ẹ̀. Èmi ọmọ yín ọ̀rẹ́ yín náà ni. Olólùfẹ́ yín. Ẹ wo gbà tí mo gbọ́rọ̀ kábíyèsí ó ká mi lára gan. Ó lè jẹ́ kí sáré ṣe program yìí. Ẹni bínú ẹ̀yin ènìyàn wa gbogbo. Mo kí wa o. Yorùbá Nation no going back. Thank you all.